iwo so bi pe omo meta ro bi ikan ti pada oku meji marufu ro omo merin ni o ni kan pada oku meta abi marufu be ni sir e puro sir bo se nlo ni mo se so yen sir kini ni to toju kan dun ni nko ta lo ladun ni adun ni wa ta ni baba re ah Miriam sir ta ni baba adun ni se ko le deni be ni sir emi na mo lo ruwa ma sa je ma ri amo down ta no se ko ma dun ni o na ni ani don marufu lo se ko mo ta lo re ruwa mo marufu ta no si bi omo marufu ta no so mo no ko marufu na ni ta lo lo mo ko re je awo okunrin ti wa daran bayi o mewa nsele iku oni pa oriyomi fun wa ati gbogbo ibi to wo wa ati gbogbo eti to ngbo wa lekan si e ba wa te subscribe button ke de share ke drop comment yin o bigba kan na.